gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, mama sayimbo mbi. Kamari, mama sayimbo. Kamari, mama sayimbo mbi. Kamari, mama sayimbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò Amáṣọ́yìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà tó tún bá ọkọ̀ dé ẹ ti rí ọkọ̀ báyìí bàbá mi ṣe mọ̀ pé èyí tán kọ fún yín tán yà fún yín mi ò tí ì rírú ẹ̀ rí. kábíyèsí Ọlọ́run ṣé kò kìí sódò ni kọ́mọ́dà kí àdá pé àpèjúwe ni pé mi ò tí ì rírú ẹ̀ torí irú ọkọ̀ tí yín ọba tí ì rí kọ́mọ́ jẹ́ pódò ní ọwà ń bẹ̀. rárá ó tún ní táyà ní sùúrù nítorí mọ̀ ń sọ ni pé bàbá mi ó yá ara mi ti balẹ̀ kí mo fẹ́ bọ́ lọ́hùn. ó dáa mo filẹ̀ ó dáa kí lẹ wá nílò láti ṣe kẹ́ dá ìbéèrè 10 kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá kẹ́ dẹ̀ mú nǹkan yín dáadáa lórí ìgbìyànjú àrígbó mi ti yàtọ̀ sí gbàmúdé ẹ mọ́ mú líle o. àwa wá kẹ́kọ̀ọ́ lára yín ni. ṣé torí mọjọ́ ọmọ tó wù ìlú mi lẹ́kọ̀ọ́ kan sẹ́ni kí ní múnú mi kan dùn sí kọ́lọ̀ kọ́ fọ̀rùn kí ọ̀gá mi Gbénga Adébóyè tó bá ti rí ẹni tó ṣe nǹkan tó tún yàtọ̀ sí nǹkan tó ń ṣe tàbí táwọn èèyàn ń ṣe so kí ni ẹ máa ń jẹ́ mi. mo sì ọpọlọ kọ́kọ́ parẹ́ náà ti mọ̀ lọ́wọ́n dà. ó dẹ̀ dùn mí ṣá. lọ́wọ́n dà ń rí pé n tẹ́ ẹ̀ ń ṣe ó yàtọ̀ sí ti ọ̀pọ̀lọpọ̀ wa tí mo jẹ́ kánú àwa sọ̀rọ̀ pérépéré lórí amóhùnmáwòrán lórí ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́ asọ̀rọ̀ gbèsè láyé ìgbà kan wá ní asọ̀rọ̀ mọ́ gbèsè asọ̀rọ̀ tó takùtẹ́tẹ́ ìdẹ́lẹ̀ yóò dá ẹ wo nǹkan tó ti ń parẹ́. bàbá mi mo sọ lákọ̀ọ́kọ́ ẹni. téèyàn bá fẹ́ dá iléeṣẹ́ asọ̀rọ̀ gbèsè ilẹ̀ eléyìí bẹ̀rẹ̀. kí ló fẹ́ fi rà. kò ní dálẹ̀ níbi tó kò ní dálẹ̀ lẹ́kọ̀ọ́. ẹja bẹ́ẹ̀ kan máa ń lọ ní. ṣé owó kì í síbi. owó wo ni. ó kì í téèyàn bá ń ṣe ọmọ onínàkúnà. ọmọ onínàkúnà lèmi o lẹ́yìn Tinubu lèmi mo ti kejì. tí wàá mi kàn tẹ́lẹ̀ ó nàkúnà ojúlówó ó nàkúnà ní mẹ́wọ̀n gbogbo ayé ló mẹ́rin ló nàkúnà. ó dà bàbá mi ìlú mọ̀ọ́ká nìyí kò sí nínú ìran tèmi yìí tí ó máa sọ wípé òun ò mọ̀ yín wọ́n lè má rí yín sójú báyìí ṣùgbọ́n wọ́n ti gbóhùn yín. kò sí nǹkan tá a fẹ́ sọ tẹ́ẹ̀ tí ì sọ sẹ́yìn. lórí ọ̀fẹ́ lá ní àná lárí gbà. kẹ́ẹ̀dẹ̀ tó sọ láti gbà yẹn títí di báyìí. gẹ́gẹ́ bí ọmọ ọkọ lówó ọmọ ọkọ Ìbàdàn. bàbá mi Ìbàdàn lẹ ti wá ni. àtìyá o àti bàbá o Ìbàdàn lọ́nà méjèèjì. mo mà ti kọjá yìí. mo gbọ́dọ̀ lọ sí ibi ẹ mọ̀jà sọ̀rọ̀ mẹ́jà máa lọ lé ọkùnrin ìdájú o wàláì náà máa fi ọ ṣe dókítà lọ síbítù ọlọ́ọ̀lọ́mọ ìyọmọ tẹ́mi rẹ ọmọ tí mo mọ lọ́wọ́ ọsibítù mo gbọ́ kì í ṣe Yorùbá lọ síbítù ọsibítù ẹ̀kọ́ bàbá mi tẹ́tọ̀rọ̀ mi dókítà mo sọ kì í ṣe Yorùbá wá Yorùbá bẹ̀ ṣẹ́ẹ̀rí ilé ìwòsàn ọsibítù ńkọ́ bá mi yọ sóye ṣe rárá dódódódó lọ́wọ́ dá bẹ́ẹ̀ tí pọ̀lé mi lórí mo ti mọ̀ wọ́n mọ̀ mo ti mọ̀. Yaba mo fi ọsibítù yẹn lẹ̀ àti dókítà yẹn mi ò yọ ṣùgbọ́n ilé ìwòsàn dókítà olùwòsàn olùtọ́jú aláìsàn ṣe èwo ló ṣe kó wọlé. àti mo débi ìbéèrè àbáti débi ìbéèrè gan. àti débẹ̀. kí ló wá kù ẹ jẹ́ mọ́ ẹ lọ lé ẹ̀yin tẹ́ gbọ́kọ̀ wà náà
Janwe tí wọ́n kọ́ padà lọ. Janwe rẹ̀. Janwe lọ́wọ́. Dúró nísùúrù bá ń fún ọ ní ìbéèrè àkọ́kọ́. Ṣé láwọn ìbéèrè tó bá kọ́kọ́ ti mú ẹ̀rí wá? Òwe wípé Ẹ ní sùúrù òǹkà wo ni? òǹkà tó wà ń gbèdà. Ẹgbẹ̀rún kan, ẹ̀tàdínlógójì àti igba àti ẹ̀tàdínlógójì. Ẹ jẹ́ n wò. Ó ní 1237 ní kí ni? ẹ̀tàdínlógójì Igba lé nígba ó lé lẹ́gbẹ̀rún kan. Òwe tó wà ńbẹ̀ ni pé ọ̀ràn tó ti onílẹ̀kẹ̀ tó fi bọ́ tìdí ẹ̀ta ó náà ló ṣe ń tọ́ra tí ò fi rówó san. bàbá ẹ má mú ní líle. Wọ́n wò kí náà ni. Òǹkà eléyìí ẹgbẹ̀rún kan igba àti mẹ́ẹ̀ẹ́dógún. 1215. Kí ló sọ bàbá mi? Ó ní kí lórúkọ obìnrin àkọ́kọ́ tó jẹ Aláàfin nílùú Ọ̀yọ́. Ọba ọ̀rọ̀ pọ̀ tó nínú ìyẹn tó jẹ ìpínlẹ̀ sáà. Rárá o, Ìbàdàn lẹ ti wá. Rárá o, kéèyàn pẹ́ńsàkí ó tọ̀yàn dológun. Ká pẹ́ńsàkí kò tọ̀yàn dológun o. Ní tí kálukú bá lọ bẹ̀ lọ́tọ̀dé máa. Ṣé gbogbo ẹni tó wà ń lo èbò lórí ṣe ni kọ́ lọ gbàdúrà gbogbo wa ni? Ọmọ àjẹkà lẹ́yìn ọkọ̀ níbi táwọn ọ̀sán jẹ́ lómi tó wà ń lo èbò lọ kọ́ lọ sànú gbogbo àtàn wà lọ́ọ̀ni. Bàbá mi, ẹ tún kọ yẹn sọ, apẹ́ńsàkí. Kò tọ̀yàn dológun o. Ọmọ Ṣakira. Má bínú jẹ́, ṣé wọ́n lọ, ṣé ìjọ ya ọkọ̀ lẹ́ẹ̀kan? Bọ́bá. Kì í wọ́bọ̀. Ó ti la ìsọdẹ. Ìbéèrè lè òǹkà àkọ́kọ́ ẹgbẹ̀rún kan ó ti jórí ẹgbẹ̀rún. Gbogbo ẹgbẹ̀rún náà lẹ́kùn ti parí ń bẹ̀. Ẹgbẹ̀rún kan igba àti mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Kí ló sọ? Oníwèé ẹranko ni Yorùbá ń pè ní agíniṣọ́. Agíniṣọ́ kì í ṣe gàlà. Tó bá ti pẹ́ tu òbèyé ni ayé fi kún pé bọ́tà agíniṣọ́ yìí. Wọ́n ní bọ́tì yẹn ni. Mi sọ rárá mi sọ yín lẹ́sẹ̀ sọ yín. Bọ́tà agíniṣọ́ yìí ni. Agíniṣọ́ yìí ni. Agíniṣọ́ yìí ni. Bàbá mi. Ṣé gbọ́ bàbá dà wọ́n kan jọ mọ́ tó wú owó ni. Jẹ́kújẹ lọ́jọ́ ń wù. Bàbá mi, ìtàn bàbá Gbénga Adébóyè là ń sọ yìí. Tọkọ mi sẹ́nu tó bá wọ́n jẹ́lé mi lọ́wọ́ ni. Mọ̀ gbà yẹn ni. Nígbà wo nílẹ̀ ìlú. Nílẹ̀ ìlú. Kò ti pógun ọdún. Ọfẹ́ máa súnmọ́ bẹ́ẹ̀. Ọfẹ́ máa súnmọ́ bẹ́ẹ̀. Ọfẹ́ máa súnmọ́ bẹ́ẹ̀. Báwo ká ẹ má jẹ òtútù. Àwọn ìsọ̀yìn burúkú rẹ̀ ń lò mí. Nígbà ẹnìkan ti gba bí tọ́gà gba bí òun ti mọ̀ wọ́n lọ ṣiṣẹ́ lórí mi ni. Kò sí. Ṣé gbogbo ọjọ́ ń wò wá nínú wọn rí bàbá yìí nìsín. Nígbà láì sọdẹ, agínisọ. Ṣé kí n ṣe bíi pé mo pẹ́ díẹ̀ bóyá. Ẹ pẹ́ ẹ sún mi síwájú. Sún mi síwájú. Má jẹ èwo lẹ fẹ́ gbé wa. Sún mi síwájú Olúwa, má jẹ́ ń jábọ́. Sún mi síwájú Olúwa, má jẹ́ ń sísọ. Àwọn ọ̀dájú ẹgbẹ́. Tọ́ káwí káfọ̀. Olúwa sì wí pé nígbà tí ó ṣe ní ọjọ́ wọn ni. Nígbà tí ó ṣe. Wọ́n pera wọn lé mi lórí. Kà síwájú. Olúwa wí pé máa wí mo wà lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ni. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ìkọsẹ̀ kan yóò máa wáyé láàrin rẹ̀. Ó tó. Ṣùgbọ́n síbẹ̀. Ó tó. Ó tó. Jésù Olúwa wa. Mo ní ó tó. Àgbà o. Tójò bá rọ̀ wọ́n máa ń ṣe agínisọ yìí ní
wọ́n máa ń àwọn yìí sẹ́yìn yìí lágínní sọ ni. rárá wọ́n máa ń ṣá ó máa ń wà lẹ́gàn o èyí tó bá wà lẹ́gàn yẹn ó máa ń tóbi wọ́n máa ń ṣá. àwọn àṣàwò pé ṣe ìṣàwò. wọ́n máa ń ṣá wọ́n á fọ wọ́n á yọ tinú ẹ̀ jáde. bí àwọn ìgbín kékeré ìgbín ni ṣe rí pé ṣé mi ò ń ṣèyàn dáadáa. gan à ń wo owó ti kúra rẹ̀ rálẹ̀. ayé a máa ṣe èèyàn tó náà mí sí mi. aláàánú ọ̀dájú. aláàánú ọ̀dájú. ẹgbẹ́ fi káàdì tàn mí. ìwé pélébé ẹgbà ìwé pélébé ẹgbà ìwé pélébé yọ káàdì yẹn bọ́ọ̀dì. ṣe ẹ̀mí gan wọn ọmọ ẹ̀mọ láwọn tẹ́ ẹ ti rò kalẹ̀ káwọn àlejò yóò tó dé káwọn ẹja ṣàdúrà ẹjẹ ká ṣàdúrà ìparí káwọn lọ. ṣé àṣàdúrà bẹ̀rẹ̀. àṣàdúrà bẹ̀rẹ̀ ẹja ṣàdúrà nígbà làbẹ̀. ẹja ṣàdúrà ìparí ètò ẹja ṣàdúrà ìparí lọ́wọ́ dà o. ọlọ́wọ́ dà ẹ dúró kí ni ibi òkàwó. nǹkan ilé náà 1000 kan okòólénírínwó lọ́wọ́ à ń gbé ó kéde kí ni Yorùbá ń pè ní ẹ̀lú ewé kan ní ẹ̀yà ewé kan tí wọ́n fi ń ṣe àárò ni. ẹ̀lú olówó méjì tó dàrú èmi ò lọ́nà mìíràn tó ní. ẹ máa rí tẹ́ tí máa ń pàtẹ́wọ́ fún yàn nígbà téèyàn bá já tó bá kúra lè rálẹ̀ àtọ̀gá àtọmọṣẹ́ yín ọlọ́wọ́n dá ǹdẹ́ bọ̀dẹ́ ìlú ẹgbà. bọ́dà ò ṣe Yorùbá. bọ̀dá bọ́dà ò ṣe Yorùbá. ẹ máa gbọ́ ẹ̀gbọ́n bọ̀dá bọ̀dá ẹ̀gbọ́n ẹjọ́ bọ̀dá agbọ́njúgbà ní nígbà tá a wà kékeré. àwa náà wò pé kò yẹ ká máa pè ní ká pé. ẹ̀yin lẹ fẹ́ yí padà lórí ètò yín o. ṣe brọ́dà jẹ́ Yorùbá ni. ẹ̀yin lẹsẹ̀ ẹ̀yìnbó lẹ́yìn sọ. kí lẹ́yìn sọ. ẹ̀wọ́ kọ tèmi nísìn Akíìmù tí ń bá kọ́ a kí ì mi ù. sẹ́wọ̀n pé dábàá kọ lélẹ̀ ìbò akọ a akọ kí akọ he méjì a fi mi parí ẹ̀. bẹ́ẹ̀ náà ni bẹ́yìn ọba pé bọ̀dá àti ilé tẹ́ bẹ́yìn ṣe pé hùn bó ṣe wà nù. mo kàn fẹ́ mọ̀ fún yín ni o. àná mi kò ṣe nínú débẹ̀ mo dúpẹ́. gbẹ̀yìn àti bẹ́ẹ̀ tó júyàn lọ kéèyàn máa dúpẹ́. yíyan lọ bí ti báwo gbogbo ẹ̀kẹ́ ló ti ń ro mí báyìí. wàhálà ọ̀rọ̀ yín yé mi. ṣe wá báyìí bẹ́ẹ̀ lẹ́wọ́ bá dàn jẹta. bẹ́ẹ̀ ó ti bá orí wa ní gbogbo òtán ti yí padà. ó yá. láyé àtijọ́ bàbá wa yẹ kó yé wa pé nígbà téèyàn bá fẹ́ kú ikú máa ń wá bí èèyàn alẹ́ rẹ̀ ríra yín ni. ó bá fẹ́ pa ẹnìkan bá dọjọ́ lówó ọjẹ́ gbajúmọ̀ ìjọ yẹn lẹ́ni yẹn tó ń ṣe àjọ̀dún ìsúná ọmọ tó bí ìbejì kó bí ìbejì rẹ̀ lágbólé mọ́ ìjọ náà ni kò fẹ́ pa ikú sì máa gbèwè lọ́wọ́ ni pé lágbájá báyìí lákọ̀ọ́kọ́ tàmùdélẹ̀ kejì ló ṣe débẹ̀ lọ bẹ́rù rẹ pẹ́tẹ́ lọ bá pè ọmọ ènìyàn èmi ni ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò ìránṣẹ́ Olódùmarè lè fi ṣe ìwọ ló kàn lẹ́nu láti wá mú ọ lọ látòní lọ ènìyàn ni ọgbẹ́ ní sùúrù rẹ mo ti múra lẹ́dẹ̀ ọ́ èmi bó ṣe ń wò mí mo ti mọ̀ pé jọ́kan lọ wáyé níjọ́kan lákò ń bẹ̀ ṣùgbọ́n gbogbo tó tọ́ bá pa everyday bá ń gbọ́jẹ wá irú ẹ̀ràn wọn bá kó àtẹ̀ràn àtóúnjẹ bá kó fún kó wọn ti sí ikú àmùtí wọn ti rí i pé ikú sàgbé ìwé tó wà lọ́wọ́ tí àkọlé orúkọ wà ń bẹ bí ń ṣe tó ẹyin tó máa pa. pé ọ̀gbẹ́ni ni ọ wà lókè ikú ajẹntàn ọmọ ènìyàn èmi ìrántí Ọlọ́run Elédùmarè a kì í jẹun kúkú kí ọ̀pá ni mo jẹun ẹ lónìí ṣùgbọ́n mo fẹ́ lọ tọ̀ ìtọ̀ yọba mu ikú ẹ mú kú lọ ẹ lọ tọ̀ nígbà kú lọ tán ibi tó kọ ẹ wà ọba mú wèé lọ́ba kan ọ̀yà tẹ́rẹ́ tó wà lọ kọ́kọ́ ẹ̀ sísàlẹ̀ pé kó tó tún kàn ní ìsìn kó sì máa pẹ́. yóò pẹ́ ikú bá dé ibùdó ọmọ ènìyàn ó ṣe tọ́jú mi mo gbọ́dọ̀ ṣẹ̀san fún ọ ó yẹ kí n mú ọ lọ lónìí òkè ló yẹ kí n ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ní sí ìsàlẹ̀ ìkúgò tí mo kú sí màjáde tó wọ́n má bàgà jẹ́ ìkúgò tí mo kú ọlọ́wọ́ gbogbo ìwèrè ni wọ́n kú ìbàdàn tó gbalẹ̀ á ṣèjì á fi ọwé àǹjẹ̀nu ò ní mọ́ fara àwọn èèyàn mọ́ o ẹ̀rí pé
ààrẹ ọ̀gá wa tí bá ẹjẹ́ àṣàdúrà parí kí ló tó dé báyìí ìyàpọ̀lẹ̀ tó náwó sí mi léṣe ṣé tó tó kú ní. ó yẹ dáwọ̀. kò sí wa ìlú ọmọ ìlú wo lẹ́yìn bọ́yá Ìbàdàn lẹ́yìn etí ẹ̀sẹ̀ Ìbàdàn Ìbàdàn dájú. ó yá ẹ dáhùn. Sorry ọlọ́run nàmí òbí ẹ̀ sọ́dé mọ̀ sọ pé sorry láyọ̀. orí mọ́ dà ẹ́ sẹ́wọ̀n pé ìyàwó mi àtọmọ́ ọmọ wà nílẹ̀. Ṣàdìẹ mọ̀ jẹ́ bí orí Ṣàngó adìẹ̀kọ́ ní ó sì lótò lónìí rékọ̀sí ọlọ́kùnrin lálàáfíà ọ̀ ẹgbẹ̀rún kan àti igba ẹgbẹ̀rún kan igba àti àpọ̀lélọ́wọ́ aláàdọ́ta ó ní kò sí wàhálà ó yá. Ìbéèrè yín wọ́n fẹ́ làtàbọ̀gì sọ́nà méjì. Ó yá. Kí ni ìyàtọ̀ láàrin èèkàn? Ṣé èèkàn ni? Èèkàn. Àti? Èèkàn. Èèkàn yàtọ̀ sí èèkàn. Èèkàn. Tán bá dàbí ẹwà àwọn tán máa ń sọ. Tàbí bá dágbẹ̀dẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Tán bá ń ṣe ìnáwó nìsín. Ẹ wo àwọn agbòrùn ńlá tí wọ́n máa ta hàn. Kọ́mọ́ bá dàbẹ́ ní pátẹ́gùn ó gbé wọn kàn èèkàn mọ́lẹ̀. Ara ẹ̀ ni wọ́n so okùn mọ́ kátẹ́gùn ọmọ bá dá la. Èèkàn náà níbi tẹ́sí máa ń wà o. Ibi tẹ́sí náà máa ń wá ẹni pé mo sọ pé ọ lọ lóríṣiríṣi máa ní ẹ lọ mẹ́sìn lẹ́ẹ̀kan. Èèkàn koríko kan ni tó jẹ́ pé ó lágídí báyìí ó ṣòro ó tu ó ṣòro ó fàtú pàápàá tó wá jẹ́ pé àsìkò ẹ̀rùn lẹ́fẹ̀ẹ́ tú kò rọrùn láti fàtú. Àgbà tó ń sáré inú èèkàn. Kò sáré lásán ẹni ọ̀fi máa tó rẹ́gùn tó wà ń bẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bá tú báyìí gbùrù ibi ìdí ẹ̀tọ́ sẹ́kù yẹn ó sì lè gbọ́n máa àti kódà tí ó ṣe jẹ́ yóò ti gún yín rí ọgùn mi rí wà ọmọ ọkùnrin mi ọgùn mi rí. Àbí ìsoko àtọ̀ lóko ó dàgbà gbogbo ọ̀rọ̀ yìí náà. iná ń pàtẹ́ ọ̀tẹ́ wa ń lùlù nù. ẹ gbà á ní ẹjọ́ ẹ bá ń pàtẹ́ ọ fún wọn gbà á. Ọlọ́run ọ̀dà lẹ́wọ̀n ààrẹ onífìlà kejì gbogbo ẹlẹgbẹ̀rún. Òǹkà ilé yìí ẹgbẹ̀rún kan ọ̀ọ́dúnrún àti márùndínláàádọ́ta. Lódà 1345 ní. Bẹ́ẹ̀ni. 240 kí nìyẹn náà? Náà ń tẹ ìwé náà ni. 40 kí ni? Ẹgbẹ̀rún kan ọ̀ọ́dúnrún àti márùndínláàádọ́ta. 40. Tẹ bá pè ní. Lódà. Wọ́n ní ká pa òwe mẹ́wàá pẹ̀lú ìtumọ̀ wọn àti bàtà lè lò. Òwe àkọ́kọ́ tí mo ronú sí. Ṣé mo wá ní orí obìnrin ní burúkọ́ mọ́ ní yàkọ̀? Bí ó bàbá aláyé wọn fi sàárè rẹ̀ hàn ní. Ẹnìkan lọ sábẹ́ ọkọ rẹ̀. Ẹnìkan lọ sábẹ́ ọkọ rẹ̀. Ẹni sọ̀rọ̀ ẹ jẹ́ ká là ó. Èmi ò gbọ́ yóò bá tẹ̀lé yóò. Ẹni dúró. Mi ò gbọ́ rí o. Ẹni dúró. Orí obìnrin ò lè burú títí kó bá níyàn kan. Àwọn bí bàbá aláyé wọn fi sàárè rẹ̀ hàn. Ibi tó sì yà ọkọ ẹ̀ sí. Ibi tó sùn ní. Nígbà tí wọ́n bá fẹ́ mọ̀kọ́ lákúdá, mo ní màmá náà tẹ́ bá dágbó ló wà. A ní mo ní tọkọ bá ń lúwẹ̀ ara rẹ̀. Sọ, mà ní Rómọ aládùn mọ́, ẹjá mọ̀ rẹ̀ lè. Táni wòlíì àti ìdájọ́ ṣàdúrà pàdé fún àwọn ọkùnrin yìí. Kí ni? Kò sí ní ta fẹ́ dààmú. Ṣàdúrà kan máa lọ. Ẹyẹ bá ṣọmọ ní. A ní mo ti sọ ẹ máa ń rò lókù. Lára onínàkúnà àánú Bíbélì èmi mọ̀ sí kéde wọn dákọ̀ mi jáde tẹ́lẹ̀ ní à. Sọ tún kú ni. Ó dà fi mẹ́ta sí. Ẹlẹ́bọ̀ tí wú ní òrì. Ọkọ ìyàwó sì lọ dì. Ibá àṣegì lè yá ẹ̀. Ṣé mo pé àpọ̀n?
àwọn òwe tí ẹ tún sọ. bí ó ti rí ní òrì ọkọ ìyàwó ṣe lọdí wọ́n bá ṣe lọ́dí. bá ṣe gèlè kódà bó ṣe gèlè ya rẹ̀ wọ́n tún fún ẹgbàárò mi lọ́dí. bàbá sùn ti ìyàwó rẹ̀ kankan ni ó ta lọ mọ́tò tó bá fẹ́ lọ wẹ̀ kì í sẹ́wù ní oṣù wẹ̀ bí n bá ṣe báyìí ara mi dá bí n bá ṣe dọ́ kéde bí kó lórí ojú ọmọ orogún ẹ̀ sí kànga o alákábíyèsí ò ní bá. lóde báyìí ní ìṣiṣẹ́ tó ń fi mí ṣe yẹ̀yẹ́ ní báyìí. Oya, ó kù méjì. Iná lẹ ló kù lẹ́ẹ̀kan tẹ́lẹ̀. Ó dà kẹyọ kan. Bá ní abúnijà abúni àfihàn àjà fún mi. Bẹ́ẹ̀ni, bọ́bọ́ yẹ. Ẹ mọ yóò gírámọ̀ pé. Àtọ́tọ́, bóyá ó jìnà níbi dẹ́yìn tó gbé lọ. Èèyàn lè sọ pé lẹ́wọ̀ ará Ìbàdàn lójúdo èso dẹkẹ́. Ṣé mọ̀ pé gbà tí Ìbàdàn ti jagun rí? Bẹ́ẹ̀ni. Tàbí lẹ́wọ̀ ará Àjàyè lójúdo Ògúnmọ́lá. Ògúnmọ́lá. Àtúgbé wa bẹ̀rù náà. Lẹ́wọ̀ ará Ògbómọ̀ṣọ́ gbogbo àwọn ibi tẹ́ ẹ bá ti mọ̀ pé bóyá wọ́n fẹ́ra wọn tó wọ́n ti ní dúkù tẹ̀m̀bẹ̀lẹ̀kùn rí. Dúkù tẹ̀m̀bẹ̀lẹ̀kùn tó bá wà láàrin wọn rí. Ìyá máa kú wọn mẹ́rin. Ó kẹyọ kan. Ṣé ti rí olùtí ń lò agbada tó lọ fi fún kọ́ sí ẹ̀lú ọ̀yẹ̀ kẹ́ máa gbó mélé ní òfìsàn o. Torí kó tó lè dúdú eléyìí tó wà wájú wa yọ. Ọwọ́ ẹ̀jọ́ ti lè máa gbọ̀n. Yóò ti lọ. Omele ni ẹnu dẹ̀ ti papọ̀. Ẹnu ti papọ̀ tán. Ẹ jẹ́ káàdì kan. Óyá óyá. Ó dà mí ṣàdúrà ẹja ṣàdúrà ìjọba ọkọ̀ jáde. Gbígbà iná ni. Òǹkà eléyìí. Ẹgbẹ̀rún kan. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé ọgbọ̀n. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rúndínlọ́gbọ̀n. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rúndínlọ́gbọ̀n. Ẹgbẹ̀rún kan àti ẹ̀ẹ́dẹ́gbẹ̀rúndínlọ́gbọ̀n. A lè pé ọ̀tàdín. Ọ̀tàdín. Yóò yá. Nǹkan òkùnkọ̀ síbi kí ló ń mo ní tọkọ sí yìí ni sọ Yorùbá mẹ́rin. Sọ ọ̀rọ̀ Yorùbá mẹ́rin tí àmì orí rẹ̀ jẹ́ mímídò. Mímídò. Mímí tó bá ṣe bí ó mídòdò. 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 Mídòdò wọn lè mú láti bí Gbáríyẹ. Mídòdò Gbáríyẹ. A lè sọ pé Sanyẹ̀rì. Mídòdò Sanyẹ̀rì. Ọba mú bá ó bá mú. Ọba mú bá wọn. A lè sọ pé Máwẹ̀yìn. Má wẹ̀yìn kì í ṣọ̀rọ̀ Yorùbá kan ni. Okay. Okay. Kò sí bẹ́ẹ̀ tàn pa bẹ́ẹ̀ bá ọjọ́ wa fọ́gi mélòó ló fẹ́ orí lókun. Sọgbọ́ aláìtẹ́ mo ti mojú ẹ o. Tó bá ní gbòòrò tán bá lọ pé kìíní kan èmi ni o. Sanyẹ̀rì Gbáríyẹ. Mo ti sọ tán. Ó kù méjì. Mo lè sọ nǹkan kan mọ́. Ó kù méjì. Ó ti tàn. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ wọkọ̀ láti Ìbàdàn wá síbí. Sáàrin ṣe ńgbà tí èsì pé èèyàn yà wù. Ó ní nǹkan tẹ́ ẹ máa ń lò. Tẹ́ ẹ máa ń lò tẹ́ ẹ máa fi jẹ́ kí ọ̀nà yẹn kó súnkì. Kánàkò. Mídòdò náà ni ẹ ń lò nìyẹn. Kánàkò. Bàbá mi ẹ sọ pẹ̀lú ìgboyà. Kánàkò. Kí lẹ lò débí? Kánàkò ni. Kánàkò. Àtẹ̀yìn náà. Àjọ wá láti lé ni. Ẹ̀jọ̀ wá. Láìlá. Ìlàlà òun jẹ́. Àpẹẹrẹ àlùjọ náà lárí o, bàbá yẹ ọmọ pé bàbá mi ọmọ. Èmi. Ó dùn mí tọ́ bó ti jáde iléèwé. Ìyá rẹ̀ ní ọba sanwó ilé ìtókù. Kánàkò, àwọn lo kánàkò kí lẹ́yìn lò? Bọ́yọ̀ ọ̀fẹ́ lò nílò tó yẹ. Ọ̀fẹ́ lò nílò. Ó kẹyọ kan. Kí ni kẹyọ kan? Tó bá ní wá ní kéèyàn tìyàn bóyá sọpọ́tì nǹkan wá ní wọ́n gbárùkù Mídòdò mo gbé ọlọ́run. Ṣé èèyàn ọlọ́run kí lọ́lọ́run ṣe?
Ọlọ́run ṣe kí ni ń gbọ́jà gbogbo tán tẹ́wọ́ pẹ̀ Ọlọ́run kí lọ́mọ Ọlọ́run Ọlọ́run kí ni. Ta lè nìyàn Ọlọ́run o wa. Òǹkà ilé ẹgbẹ̀rún kan. Igba àti ẹ̀rìnlélọ́gọ́ta. Ẹ̀rìnlélọ́gọ́ta bẹ́ẹ̀. Kí ni yàtọ̀ láàrin Èjìgbèdè àti Àgbẹ̀bọ̀? Àgbébọ̀. I'm sorry, Àgbẹ̀bọ̀. Sorry. Lẹ́yìn ilé ẹja mọ́ lọ. Tọ́wá tó náwó káàdì ní ìsìn ìpọ̀ tí wọ́n fún méjì kankan mọ́. Ọ̀nà wà ń bẹ̀ ṣé dandan. Káàdì ẹdún ti sọ káàdì. Màá mọ́ mú wèmí kankan sí mi wọ́n fún méjì kankan mọ́. Sẹ́ẹ̀tìrì. Sorry tẹ̀sán yẹn. Mo ní sẹ́ẹ̀tìrì. Sorry àkọ́kọ́. Ẹ wá rántí látàárọ̀. Ìsọyé ẹni ló sọ yìí. Wọ́n mọ̀ lẹ́gbẹ́tígbẹ̀ yẹn nílò mọ́lẹ́ lọ́ntọ́. Wọ́n lọ lu nǹkan ni. Ìwẹ̀ tí wọ́n tó di gbogbo ara ti rún mọ̀nàmọ̀nà nù. Ọkùnrin ti lu nǹkan wá. Ọmọ ó ti sún mi, ó ti kà mí láyà ni. Ọ̀yà. Sáṣe ń bọ̀ àti wà lórí ilé. Èjìgbèdè àti Àgbébọ̀. Ẹ dájú sá. Àbájọ sàyẹ. Mo ní ẹ dájú sá mo wí o. Mo lé ẹ dájú sá. Èèyàn dáadáa ni. Èèyàn wo lè èèyàn dáadáa. Ọ̀yà. Èjìgbèdè Àgbébọ̀. Àgbébọ̀ ni òròmọdìẹ. Láti pè lágbébọ̀. Àgbébọ̀ ilé tó ti dàgbà. Tó ti ń pa ọmọ. Onílé mi. Ó ní Àgbébọ̀. Àgbébọ̀ ń la Àgbébọ̀. Èjìgbèdè yìí. Ọmọ kí ni? Ọmọ adìẹ náà ni. Ọmọ ẹyẹlé ni. Ọmọ ẹyẹlé ni. Ẹ ṣeun. Àfún. Wá Ọlọ́run gbọ́. Ọmọ tó tì mí rè. Orí Olúbàdàn ọ̀dà. Kí ni mo ṣe? Kí ni mo wá ṣe? Jẹjẹ ti gbàbírè bíi 9. Ẹgbẹ̀rún kan igba lé 10. Ṣùgbọ́n a fi sọ́ọ̀kì kọ àwọn nǹkan wọn ni wọ́n ní ṣe. Sọ́ọ̀kì ni. Ẹfun ìkọ̀wé. Ẹfun ìkọ̀wé. Bá mi yọ sọ́ọ̀kì. Ṣáá tá a fi dàgbà. Nígbà láyé ìgbà tá à ń lo síléètì àti sọ́ọ̀kì là ń lò. À ń sọ bá ṣe yẹ ká máa sọ ní. Kíni kí ni fẹ́ sọ tẹ́ yìí ṣe tẹ́ fi gbàgbé sọ́ọ̀kì. Ìlú mi lè tọ́ bá jẹ́ lòmíì bọ́tì. Iwájú àwọn. Bọ́tì yẹ kọ́. Ẹ má pè mí lẹ́nu. Ni mo ṣe tọ́mọ aráyé dìtẹ́ mí. Ó dà kí ni mo ṣe. Eléyìí tó yọ yẹn lórí. Ṣé lè tọ́ wà láàrin ọ̀gẹ̀dẹ̀? Kí ni wọ́n ń pè? Tó ń kọ́ ni rọ̀rọ̀. Ìlà. Náà mo sọ rọ̀rọ̀ yàtọ̀ nígbà ọ̀gẹ̀dẹ̀ tó wà lórí ọ̀gẹ̀dẹ̀ ni rọ̀rọ̀. Tẹ́ bá gé ọ̀gẹ̀dẹ̀. Ní tó bá yọ. Tó bá ti ń yọ. Ọgbọ́n ọ̀rọ̀ àrọ̀ pẹ̀lú ọgbọ́n. Ọ̀pẹ nìyẹn. Ìlà. Mo ti kú olùkó pẹ́ ilẹ̀ ta sí. Gbà yọ. Ìlàgbà. Ọ̀gẹ̀dẹ̀ ok bàbá gbé ọ̀gẹ̀dẹ̀ lálẹ́ kójúmọ́ tó mọ́ àtúnyọ̀ lágbà tuntun. Ọlágàdé mo ṣe é dípẹ́. Ìbéèrè tó gbẹ̀yìn lélẹ́yìí. Àìdáhùn rẹ̀ gan-an kí ló bí? Ìbéèrè tó gbẹ̀yìn yẹn tó àmúra kankan. Bọ́yá ẹ̀yìn mi ń bà ní. Ẹ̀sá ni ẹ̀yìn mi ń bà ìsìlẹ̀ ní mọ́lọ̀ lé wa mọ́. Ṣùgbọ́n Ọlọ́run dá o. Mi ṣe Ọlọ́run dá. Ọlọ́run dá. Bí a dẹ̀ ń gbìyànjú. Ẹgbẹ̀rún kan. Igba àti ẹ̀tàdínlọ́gbọ̀n. Lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ni. Kí ni Yorùbá ń pè ní òdì? Tí wọ́n bá táyàn lójì. Ẹ mọ̀ pé láyé ìgbà kan tí ẹnìkan bá ṣẹ̀, tí wọ́n bá ní kí wọ́n lọ mú wá sáàfin, kábíyèsí wà ní wọ́n ta lójì. Títa lójì ni pé yóò san àwọn nǹkan. Eléyìí táwọn olóyìnbó owó ìtanràn.
òjì ìtumọ̀ òjì ń pè án ta lágbájá lójì. A ṣùgbọ́n tún lè fi wé owó tẹ́mọ̀ gbábá sọ pé òjìdé òjìlé dodo nìyẹn òjì. òjì. Ẹ wo rédò òjì ẹ gbà o owó ìtanràn ni ṣùgbọ́n bí owó ìtanràn fún tá bá fi sọrí bí ẹni tó lọ ṣe àgbèrè tó dáná tàbí tó rẹ̀ wọ́n ní wọ́n tá lójì. owó ìtanràn tó máa san fún ìwà ìbàjẹ́ tó ṣe tó wù yín. wọ́n lè ní kó san bọ́kọ mi nínú tàbí kó san fún ìlú láti yẹ pé kó mọ̀ pé tóun ṣe kò dáa. ẹ̀yin ṣe sọjí ni àbí lórí èmi lọ́wọ́ lẹ́nu. látún pàtẹ́wọ́ fún yín lẹ́nu. pé kínní ẹgbẹ̀rún kan dò fún ẹjọ́ ń pàtẹ́wọ́ ìwàhálà tẹ́wọ́ ọbẹ̀. bàbá mi ẹjọ ẹ bá mi lè sinmi kàgbà fọlọ́run lè sinmi kádàrá ò ṣe é kọ̀ láì gbà kàgbà fọlọ́run lè sinmi lọ́mọ gbà ọ́. àbá wọn ní àwọn gbà. àbá rẹ̀ wí ní gbà. mo ń jáná sí fún yín ni. níbi kíni. wọ́n ní bí kíni. ìfurasọ́gà yín o. wọ́n ní ìfurasọ́gà yín. ọ̀rọ̀ ọ̀gá yín ti kó lójú lásán o. àbá wa ní ọ̀gá yín ti kó lójú lásán. fọmọ jẹ pọ́n tí wọn jẹ ẹ̀jẹ̀ wọn mówó lọ lé kádàrá orí wọn lè má dàrí. wọ́n ní kó wá jẹ́ bí àwọn tí ò jẹ́ kí a mú lọ lé ni ò jẹ́ kí orí wọn ń da. ìfẹ́ máa lọ lé wa. wọ́n ní àbá ní ó jẹ tásìkò táwọn máa lọ lé. àwọn ṣe bí mo fẹ́ sùn tẹ́lẹ̀. wọ́n ní jẹ́ ibi làwọn ń sùn ní. ọ̀rọ̀ rẹ ti yé mi. àbá wa lọ́rọ̀ ó ti yé. ọ yàtọ̀ sí bàbá lẹ́gbà. bàbá lẹ́gbà. nígbà wọn wá pè mí ní airport wọn pè. bá mi yọ airport yẹ. pápá kò fúra. mo lọ mi ò ní sọ́kùn kankan ẹgbẹ́ mi lọ lé mi ò sọ kankan mọ́ Jésù Olúwa wa. ẹbí sùúrù náà ẹ jókòó ẹ jókòó. kí ni jókòó mi tí mo fẹ́ fi ṣe alẹ́ jẹ́ mi. ẹ jókòó náà ẹ jókòó. kò burú o. à ń gbádùn yìí. jíjà kí ń gbádùn yìí. gbẹ́ni tó bá fẹ́ wá bí láti ilé ìgbìmọ̀ àwọn ọlọ̀tẹ̀ níbí o ìgbìmọ̀ àwọn ọlọ̀tẹ̀ bẹ́ẹ̀ bá ṣàṣìṣe ọ̀gá ó tì yín bọ́gá ó tì yín àwọn èṣù lẹ́yìn ìbejì rẹ̀ ń bẹ́ ń bí o. ẹ má yọ sóò yẹ. níbi èwo báyà kí n má wàyí rárá ni. ó yá ẹni sùúrù ẹ jẹ́ ká pàtẹ́wọ́. àtẹ́wọ́ pé mo wá bí ni o mo wá wọlé iṣẹ́ yín ni ẹ pa o. inú mi dùn bẹ́ẹ̀ ni inú mi dùn láti gbàlejò yín lè ní. oníbàjẹ́ sá àyàwó àgbàlùgbọ̀ ọlọ́run mo ti fẹ́ máa lọ tẹ́lẹ̀ ẹ lè ní wọn. inú mi dùn. ẹ̀dùn lálàáfíà láàbù. bàbá mi inú mi dùn láti gbàlejò yín lè ní. ẹ ṣe ní dúpẹ́ sá. kí n kú sọ́tẹ̀lera wọn kí n kú mọ̀ kí n lọ́yọ̀ tẹ́lẹ̀. ó kọ́ yọrí inú mi dùn. kí ló dùn fún ẹjẹ́ wọn ṣàdúrà bàbá jẹ́ wọ́n ẹjẹ́ wọn ṣàdúrà ká máa lọ lé kí ló dùn fún. inú mi dùn láti ṣe kí ni. láti gbàlejò yìí. kí ni àlejò wá gbádé kí ló yọ. bí mo bá tiẹ̀ jẹ gbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù lórí mi ò lè lọ́rùn kan láti mú sílè kan lọ nítorí pé bí ètò yìí mo dẹ̀ mọ̀ pé ò ní polówó lọ́dọ̀ Ọlọ́run ẹ̀yin tẹ́ ń ṣe náà látúbọ̀ máa fún yín ní ọgbọ́n ìmọ̀ àtòyè ẹ ṣe nǹkan tó wú mi lórí ẹ rí pé tí mo fi bẹ̀rẹ̀ tí mo fi sọ̀rọ̀ lórí ọ̀gá mi nìyẹn gbogbo ẹni tó bá ti ń ṣe nǹkan tuntun tó yàtọ̀ sí táwọn èèyàn ń ṣe ẹ rí pé ìwúrí ló máa jẹ́ ẹ wà àwọn olórin bàbá wa Alhaji Sikiru Ayinde bàbá wa Kollington Àyìnlá ẹ rí pé ọ̀nà tí kálukú gbórin gbà ló jẹ mọ́ hàn ìgbà tó di pé Wasiu Alabi Ọdẹ́tọ́lá tó bẹ̀rẹ̀ àwọn èèyàn ń pariwo ní tó jẹ́ kó yàtọ̀ ni pé ní tí ń jẹ́ kàn mọ́ ni pé ó yàtọ̀ ìgbà tí Saheed Òṣùpá náà bẹ̀rẹ̀ ẹ rí pé ìlànà wọn ó yàtọ̀ ẹ wo ti Alhaji Wasiu Ayinde ẹ rí pé ó yàtọ̀ síra Màláíkà náà ó yàtọ̀ síra ẹ rí pé Alhaji Sefiu Alao Adékúnlé Baba Oko ó yàtọ̀ tẹ́ bá rí àwọn míì inú kó jẹ́ pé lábẹ́ àbúradà wọn náà máa ń sọ pé kọ́rẹ́nsì náà yàtọ̀. nǹkan yàtọ̀. wèrè la fi wò wèrè.
ọ lè gbà mí láyà n ò ní jà ṣùgbọ́n tó bá gbàṣẹ́ mi ó máa dìjà. kí wọ́n á ní àfi ń wo wèrè. wèrè náà ni. gbòdà máa nà wọ wèrè sí mi àfi ń pa yín lébọ̀ látàárọ̀ tẹ́lẹ̀. ẹ o ọlọ́mọ ràn yín lọ́wọ́ a máa ríra wa bálùgù ọlọ́run. jáwọ́ nǹkan tèmi máa ṣe ni pé wàá fi lẹ́gbẹ̀ẹ́ lọ́nà ìgbà. ṣe lójú ayé àbí lójú àlá. mi ò wá bí lásán ń gbà náà. ìjọ ní kí n tó padà wá. ìjọ ní kí n tó padà wá. mi ì ṣeré. ẹni bẹ́ẹ̀ padà. ṣèjọ ojúmọ́ lẹ́ẹ̀ máa ṣètò ìfẹ́ máa gbàlejò. oníbàjẹ́. ẹ ṣe gan ni àtúndì ẹ̀bùn kọ́ eléyìí wọ́n ní kẹ́ máa fi rọrí. iléeṣẹ́ tó ṣe àtàwọn táwọn ṣe lágbèékalẹ̀ ọlọ́run ìjẹ́ iléeṣẹ́ náà bàjẹ́ o. eléyìí kẹ́ máa fi fa omi mu omi nìkan ni o. ṣe bí n tí ń bá wù mú bẹ́ẹ̀ ni sẹ́mi mú ni. ẹ̀yẹn filẹ̀. omi la fi sọ rí. ẹ sáré yín mọ́kà lẹ́nu mi kí lẹ́rù sí mi tẹ́bi lómi ni. ẹsẹ̀ ni yóò bá ẹ burú o. ẹ burú o. omi la ní kẹ́ máa fi mu. ó sì jẹ́ ìkìlù tẹ́tẹ̀nu mú mi. eléyìí kẹ́ máa fi mu tíì. tíì nìkan. ó ti yé mi. àwọn tí eléwé nǹkan nǹkan. kì í ṣe bí eléwé mo lọ àrò nígbà ewé èwo. kò ṣe lè tán fún ọtí kì kò ṣe nǹkan tó ń kì. àwùsùbìlà mínà. nígbà mo wà nù ayé lọ́tọ̀. ìbọn lára láì. àjùbọ̀rẹ̀ yìí máa pọ̀ tẹ̀sẹ̀ lónìí. gbogbo àwọn ọ̀rọ̀ gbà wà nù ayé tá a wà léwe tá a máa bì kankan. ma ní ìsìn mímọ́ lolúwa wa mímọ́ lọ́lọ́run wa. eléyìí ìwé kan ni wọ́n ní káfíyé gbogbo àwọn tí wọ́n ṣe lọ. àkópọ̀ ìtàn lábẹ́ òṣùpá eléyìí náà kẹ́ máa fi kọ àwọn ẹ̀fẹ̀ lọ́kan-ò-jọ̀kan tó wà ń bẹ fún yín wọ́n máa kó gbogbo gègé náà wà ń bẹ fún yín. adúpẹ́ iléeṣẹ́ kò máa lọ síwájú o. àṣẹ o. àní dẹni ẹ̀yìn àṣẹ kò ní kú lógo ọlọ́run. gbogbo àwọn alábàáṣiṣẹ́ pọ̀ yín náà lógo lọ́dọ̀ iwájú tọ́pẹ́ ẹ̀bì tí ń rí sí lọ́lọ́ àjẹ ká máa lọ àní fi ń sàwátì báyìí àwa náà ní bára wa tì. ilé mádélé mi o. ẹ jẹ́ parí ètò. ọjà ẹ̀kọ́ jẹ́gbẹ̀lé lọ́wọ́ mi gbogbo ayé ẹgbọ́ ìtàn náà fẹ́ fún mi o. ń má lọ ṣe ìbókòdé àti parí ètò àbí. a ti wà lẹ́nu ẹ̀ ṣe bí ẹ ṣe jókòó. dára ìjẹ́ jókòó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ààyè tó ti jẹ́ ká ṣètò iléèdè ọba mi ọlọ́pọlọ tí ìfọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ tí gbàgbẹ́ni tó wọ́pọlọ wá sí ọ. ẹ jẹ́ ìparí ètò mi. mo wò pé mo fẹ́ wá máa kọ́ sẹ́ni. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi ọlọ́pọlọ tí ìfọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ láti tún ṣe tèmi o láti fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbọ́ wa àbẹ́ fẹ́ kópa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tó ń kà tó ràn lórí ẹ̀rọ amóhùnmáwòrán ní abẹ́rọ̀ kẹrọ̀ tẹ́ fi wò wá ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ọmọ Ọlálẹ̀ ọmọ ajígbàgbọ̀nrẹ́ arégbèdì sọ̀dọ̀ fi roko arégbèdọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. ọlọ́ba pẹ̀lú ni o ọmọ ayé kí n mọ ọlọ́run lẹ́nu ọba ń jẹ́ ọmọ àrọ̀ lọ́ba ọmọ bọ́ bá ṣiṣẹ́ ọlọ́rọ̀ lọ́ba bó ṣiṣẹ́ ọlọ́rọ̀ lọ́ba ńlẹ́ yìí ará ọba ọ̀bẹ̀ ló kúkú ṣiṣẹ́ kọ́là ó pọ̀ sí ayédọ́gbọ́n ni kí bàbá tó bí ọlọ́mọ ìjà mi ẹ̀kọ́ ayédọ́gbọ́n mi já ọ̀yá ẹ̀yin lọ́mọ kí n gbèjà ọmọ kí n gbèrọ̀ ọmọ kí n gbèrú dúdú orí ọ̀pẹ wọ̀nyí Kọ́ládéjọ bí kí ni bẹ́ẹ̀ ni wọ́n. ẹ̀dẹ̀ yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari máa sẹ́yìn bóńbí Kamari máa sẹ́yìn bó. Kamari máa sẹ́yìn bóńbí Kamari máa sẹ́yìn bó. Máa sọ̀yìn bó má ṣe sọ̀yìn bó ká lè jọ máa lọ.